Alẹ́ ni tó ń ṣe bí ọba lórí ayé mi o. Alẹ́ ni tó ń ṣe bí ọba lórí ayé mi sẹ́. Ọlọ́run kò fi jọba tó ń pera rẹ̀ lọ́ba. Lónílẹ̀yìn Ọlọ́run òun ló kó mi kó. Ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóyè kan yé ṣe bí ọba. Ìwọ wo ló ń ṣe màhúrún lẹ́yìnkùlé mi? Ìwọ wo ló ń sọ wípé lẹ́yìn Ọlọ́run ìwọ ló kù, irọ́ ló pa? Ìwọ tó wà ń ṣe bí ọba lórí ayé mi, ìwọ ló ṣẹ̀dá mi bí? Irọ́ ni. Abẹ́rẹ́ mi ti lọ ọ̀nà òkò tó dí mọ́ oko. Ọmọ Olúwa lọ ọlọmọ lọ́wọ́ ní ti kúkọ́ ní tàwọn kọ́ mo bọ́ lọ́wọ́ ta ni mo sọ ni. Gbogbo ẹnikẹ́ni tó bá lè rí àmì ṣe lórúkọ Olúwa, ìwọ náà wàá bọ́ lọ́wọ́ ọ̀tá rẹ. Ọ̀tá tó pàgọ́ tì ọ́, tó ní àfi kí òun súnmọ́ ọ, kí òun tó lè ṣe ọ́ abẹ́ ẹ̀mọ́ bẹ́ẹ̀. Ọ̀tá mi yóò kàn dídì ṣe bí ọ̀rẹ́ ni, yóò wá súnmọ́ èèyàn, yóò máa wá ṣe ọ́ wá nímọ̀. Ọlọ́run ọba irú ènìyàn bẹ́ẹ̀, Ọlọ́run tú wọn ní òhò, Olúwa tú wọn ní àṣírí. Ẹ wo, nínú ẹgbẹ́ òkùnkùn, àwọn ẹ̀mí òkùnkùn dídì máa ń rìn èèyàn wá sínú ayé ènìyàn wípé wọ la fẹ́ rán lọ sí ọ̀dọ̀ lágbájá, sí ọ̀dọ̀ tàmọ̀dù. Ohun báyìí la fẹ́ kó lọ ṣe, báyìí láti dá láàmú àbí fìtínà rẹ̀ àbí gbẹ̀mí ẹ̀. Yóò wá bí ènìyàn, ó lè wá lọ́kùnrin, ó lè wá lóbìnrin. Mo gbà ládùúrà ni gbogbo ẹnikẹ́ni tó bá ti yàn tì ọ́ pé kó máa sọ, tó jẹ́ olùfisùn, tó jẹ́ olùdènà. Bí Olúwa bá lè rán Michael rẹ̀ sí ọ̀dọ̀ balógun Páṣíà ni láti tú Gabriel ní ìdè, lórúkọ Jésù, Olúwa yóò rán màláíkà sí ọ. Á tú ọ nídè, á tú èmi náà nídè. Gbogbo apáta ni Ọlọ́run máa tú nídè. A ò ní báyé lọ. Báyìí kọ́ ni yóò máa rí lọ. Báyìí kọ́ ni yóò máa rí lọ. Gbogbo ìṣòro tí a kò bí ọmọ, àwọn ìṣòro tí a kò dámọ̀, lórúkọ Jésù mò ń fọwọ́ sọ̀yà pé báyìí kọ́ ni yóò máa rí lọ. Kò ní máa rí lọ báyìí, ṣùgbọ́n kankan ni o. Gbàdúrà o, súnmọ́ Ọlọ́run, bọ́ Ọlọ́run rẹ́, bá aṣọ rẹ nípa tẹ́lẹ̀ ìlò lè fi borí ọ̀tá. Tó bá bọ́ Ọlọ́run rẹ́, tó sọ Ọlọ́run di ọ̀rẹ́ rẹ, tó ń gbàdúrà, ó ń gbà àwẹ̀, dájúdájú ó ti di aṣẹ́gun. Ìwọ ó sì ju aṣẹ́gun lọ. Èmi dá aṣẹ́gun, èmi ó sì ju aṣẹ́gun lọ. Agbára wòlíì ká ní, wòlíì bá lè ní, àbáláwo ní, oníṣègùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àti pé àwa wòlíì náà là ń ṣera wa, ká máa wọ ogun jìnnà. Àwa wòlíì, àwa òjíṣẹ́, àwa tá à ń pera ní òjíṣẹ́ Ọlọ́run náà là ń ṣera wa. Ní orúkọ Olúwa wàá bọ́, èmi náà yóò bọ́. Gbogbo apáta lájọ́ máa bọ́ lọ́wọ́ ọ̀tá. A ò ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Wọn ò ní fi fọ́tò tó dára jù rántí ẹnì kọ̀ọ̀kan wa. Wọn ò ní fi ìdúró ìṣẹ́jú kan rántí ẹnì kọ̀ọ̀kan wa. Ọdún 2025 tá a wà yìí, ọdún ayọ̀ ni wọ́n máa jẹ́ fún wọn. Jésù Olúwa wa. Àmín. Hallelujah. Hosanna. Iye. Ògo.